lékeleke wà ṣùgbọ́n àtijẹ àti mu wọn ò sí lọ́wọ́ gbòòrò bíi ti tẹ́lẹ̀ mọ́ pàápàá jùlọ àwọn èèyàn wa wọ́n tún ti ń dojú kọ láti pa láti lò ó. ẹyẹ lékeleke kì í ṣe ẹyẹ ilẹ̀ Yorùbá ó tẹ̀lé màálù wá láti àríwá ni. ìgbọ́n ní máa jẹ lẹ́yìn màálù ní fi sá tẹ̀lé màálù toró ti mọ̀ yí pé màálù tí ọba sin eégbọn ọ̀rọ̀ lọ́rùn láti rí eégbọn 10 mẹ́jọ 15 jẹ níṣẹ́jú àyà jùkọ́ ẹsẹ̀ mọ́ wá kòkòrò tí ọmọ jẹ kí lọ ni wọ́n fi tẹ̀lé màálù. dúdú lékeleke wà. wàrà rẹ̀ pọ̀ ọlọ́run sì fún ní igun ọjà tó bá yẹ kó máa gbé adìẹ kó máa yí nǹkan wa kó. a máa dàgbà kò sí iye ọdún tí ò lè lò láyé tó bá ti wá gbó ẹ ti rí bí pa díẹ̀ lọ́rùn rẹ̀ báyìí ìmí ò tún ló gbé lórí. tí lékeleke bá gbó tán ẹ rí kinní kan tí ọ̀rá pọ́n rẹ́súrẹ́sú ń bi ọwọ́ ẹ̀yìn rẹ̀ tí ó ṣe gangan báyìí tí lékeleke bá gbó tán yìí máa rí bẹ́ẹ̀. tá a bá wo ẹwà ara rẹ̀ nínú àwọ̀tọ́ náà tó wá wà ní ẹ̀yìn funfun dúdú rabido ní bí èdú. tí ọba káràǹgídá yìí kò lè wù mí kí n ṣe lọ́bẹ̀ pé mo fẹ́ jẹ àkọ́kọ́ mélòó lẹ́ran ara rẹ̀ ẹlẹ́ẹ̀kejì yóò dúdú. lẹ́yìn ẹ̀jẹ̀ nìkan náà ló pupa dúdú rabido ní bí èdú bí kò bí ọwọ́ ẹ̀wù kọ́ tọ́lẹ́ẹ̀dì kọ́ wọ aṣọ gidi kọ́ kàtìkè kọ́ wá bọ́ rálẹ̀ kọ́ bí aṣọ kúrú náà. kì í ṣe pé ó fi taratara dùn iyọ̀ náà lẹ́ẹ̀ fi gbé. ṣe rí oríṣiríṣi nǹkan lọ́lọ́run dá ẹ̀rí pọ́ sọ̀tàn bó ṣe dá wà kọ̀ọ̀kan. egbògi la fi ṣe egbògi àlùbáríkà sí ni. àǹfààní lékeleke pọ̀ o. lékeleke wúlò dáadáa ó wúlò gan ó wúlò foríṣiríṣi ìrìn àjò téèyàn lè lò torí fáàmì ń bẹ tó yẹ pé ìyẹ́ lékeleke ìyẹ́ ẹgún ìyẹ́ àkàlà ìyẹ́ agbe ìyẹ́ àlùkò bá ṣe kójọ nù ni láà fi ṣe àwọn fákan fún ìlọsíwájú ọmọ ẹ̀dá. ṣe rí ẹni tí ọba dépò àgbà wọn máa ń lo lékeleke fún un pàápàá jùlọ tí wọn bá bí ẹ tí wọn bá ti wá wo ìṣẹ̀dálẹ̀ rẹ̀ tí wọn bá rí pé ẹni báyìí èèyàn ńlá ni òkìní kan instead tí wọn bá fi rógo rẹ̀ bò mọ́lẹ̀ tí wọn bá lo lékeleke fún wọn ò ní rí bò mọ́lẹ̀. a fi lékeleke ṣe nǹkan burúkú. lékeleke ọ̀lára tí wọ́n sá pamọ́ sí sẹ́ẹ̀rí lékeleke ó wúlò fáwọn ọmọ ẹ̀dá ní ọ̀nà tẹ́ bá mọ̀ pé ẹ lè gbà rí lò oògùn míì wà tá a bá fẹ́ ṣe wọ́n ò ní wípé ẹ lọ ra adìẹ dúdú wá kí ló dé tó oògùn yẹn béèrè adìẹ dúdú láì tó bá lọ́nu oògùn míì wà wọ́n ní adìẹ funfun ní kẹ́ ra oògùn míì wà wọ́n ní adìẹ òróró ní kẹ́ lọ rà kí n là ń pè ládìẹ òróró ní ẹ lọ ra adìẹ pupa wá ládìẹ òróró. nǹkan wà tó jẹ́ pásọ funfun wọn máa ń lò tí wọ́n bá fi lékeleke ṣiṣẹ́ fún iṣẹ́ wọn ò tó jẹ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ.